Honey Drops Music. Ladies and gentlemen, I would like to bring up stage a quintessential drama minister, he who has taken the gospel of drama ministry to both national and international stages. He single-handedly, through the help of God, started up a different kind of drama ministry in Nigeria. We know him today as Alfa Sule. Ladies and gentlemen, if your hands are not too busy, please jam them together as I make welcome drama minister Alfa Sule. Hallelujah. Tell somebody, say, my God is good. Oh. Say it loud and say, my God is good. Okay, so if you know and you are sure that your God is good, can you put your hands together for your God? Clap for your God. Amen. First and foremost, we want to give all the glory to the Almighty God. Why? One thing is for you to wish to be in a place. Another thing is for God to allow you to be there. We want to thank God for joining mercy from the city of Ibadan to this place. And likewise, we want to appreciate my sister, the organizer. Can we celebrate the grace of God upon the life of my sister? Let's celebrate the grace of God upon the life of that ministry. And I want to celebrate all the ministers of God in the house, all our daddies and mommy. I celebrate everyone in there. Can you celebrate yourself to celebrate? You are very important. Amen. Hallelujah. Well, without taking our time, we've been listening to Ross and just two short ministration. My prayer is that may you be blessed as you watch in the name of Jesus. Can we say amen loud and clear? Aha. I know the main reason why we are here is to praise God. Am I right? Hallelujah. Hallelujah. Amen. Be blessed in Jesus' name. The service has just ended. So the choir master asked all the members of the choir to wait behind. Wọ́n ṣẹ̀ṣẹ̀ parí service lọ́sọ̀ Sunday. Ọ̀gá akọrin wá sọ fún àwọn ẹ̀mẹ́ ẹgbẹ́ akọrin pé kọ́ńtró lẹ́yìn sí. Here we have the choristers. Coming to me with the choristers after the service. God bless you, choir, and thank you for waiting behind after the service. So, the reason why I asked us to wait is because I want us to rehearse the song that we shall sing during the wedding that is scheduled for Saturday. It is a Yoruba song and the chorus goes thus. Ẹ̀wá ẹ̀yin ènìyàn, ẹ̀wá kájọ yìn bàbá fún ìgbéyàwó yìí. Ẹ̀wá ẹ̀yin ènìyàn, ẹ̀wá kájọ yìn bàbá fún ìgbéyàwó yìí. Ẹ̀wá ẹ̀yin ènìyàn, ẹ̀wá kájọ yìn bàbá fún ìgbéyàwó yìí. Ẹ̀wá o, ẹ̀wá ẹ̀yin ènìyàn, ẹ̀wá kájọ yìn bàbá fún ìgbéyàwó yìí. Sing with me. Ẹ̀wá ẹ̀yin ènìyàn, ẹ̀wá kájọ yìn bàbá fún ìgbéyàwó yìí. Ẹ̀wá o, ẹ̀wá ẹ̀yin ènìyàn, ẹ̀wá kájọ yìn bàbá fún ìgbéyàwó. Sister Juliet, you are not singing. Yes, sir. I can't find my phone again. Please check it very well. I have done that, sir.
I've even asked those sitting close to me. Okay. Brethren, does anyone take a phone? Oh, sorry. Enter. Find a phone. Please, let's talk. We shouldn't use this to disturb this garden. Anyone? My God, I can't believe this. I'm all choristers, and we all claim to be born again. Simple truth, we cannot say. I'm not sure this is a Christian gathering, or I should say, genuinely born again Christian gathering. Who took the phone? Hey, okay. Ta ló mú fóònù? Hey, okay. But the phone does not have legs. It isn't a living thing, meaning that it cannot move on its own. Hey, oh God. Okay. Brother, is it with you? No. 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 Hey, okay. Láàrin akọrin ta ló mú fóònù? Hey, hey. Okay, don't worry. I know what to do. Flashing the phone. It's ringing. You couldn't say simple truth. No wonder you stole the phone simply because ẹni tó bá parọ́ ó máa jalè. Despite all the messages we do listen to on Sunday as well as Bible studies on Tuesday. Hey, in fact, ẹ̀yẹ lẹ́tọ́ ẹ̀kú àkwáyà. Raise up your hand. Ẹ̀ka wọ́n sókè. Raise your hands sókè. Kí ló dé? Àwẹ̀ á ti wẹ̀ lè sọ̀rọ̀. Ẹ ń pa jẹjẹrẹ inú rọ. Kí ló dé? Irọ́ ti pa ti yín jẹ́. Sorry. I'm sorry, sir. I didn't know that the phone she was looking for pé Techno product ni. Mo rò pé Infinix náà wá. Roger, are you alright? What do you mean? Ẹ jí fóònù tí kìí ṣe ti yín. Here you are talking about the brand láti defend ayín. No. Irọ́ ti bà ti yín jẹ́ sẹ́. Káì. Ẹ bọ́ ní èké rárá. Ọlọ́ṣà. Nonsense. Okay, I know what to do. Mo mọ tí màá ṣe. Sorry. Hello? Oh, no. I have left the church. I'm not there again. Mo ti kúrò in church. I left the church an hour ago. Wákàtí kan ni mo ti kúrò in church sẹ́yìn. In fact, I am almost getting home. And you know that my house is far. I will have turned back. Ẹ wo, mo ti wo gate ilé mi lọ́nkán, ẹnu gate mo wà. All right. Ẹ ṣe maybe next week. Sorry, sir. It's like you just like to. No, that is not original life. Then what is it? It is holy life. No, I disagree. Lie is life. Never. We have holy life. Okay, what is holy life, sir? Holy life is a lie from a mature Christian. Ẹ wò sir, lie is lie. Abi?
Where can we find holy lie in the Bible? Holy lie, holy lie, holy lie. Holy lie. Hey, what's up? My church is a lie is lie. Answer, with all humility and respect, original lie, fake lie, big lie, and small lie, they all belong to the same family. Simply because they all have the same surname, which is lie. Answer, if we consider big lie as a big stain, and we consider small lie as a small stain, as far as God is concerned, stain is stain. The Bible says in Ephesians chapter 5 verse 27 that he might present to himself a glorious church, not having spots or wrinkle or any such thing, but that it should be holy and without blemish. So stain is stain, lie is lie, nothing more. Check what's up. Baba, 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 oh, holy lie, Baba, oh, Baba, Baba, Ewa, ẹ sọ fún wa, ewu láti lè, holy lie, ewu. Amen. Tell your neighbor, say lie is lie. Say lie is lie. Amen. I remember some times ago, we want to release one of our movie. So we are doing the studio work. And so this man that is helping us to do it, the man now did something. While they were waiting for him, and they were calling him, he is to bear somebody during the wedding, and he was still doing that work. So they are calling, where are you? He said, I'm coming. Where are you? I'm coming. After telling me, I'm coming. 10 minutes. I'm coming, Motimbo. 20 minutes. He said, no. Do you know what the guy just did? When he didn't know what to do again, wanted to think goodbye. And he just told us, only we should keep quiet. And he tuned down the volume of that, everything in the studio. And just said that, hello, Motimbo. Say, mo sáré bọ̀ yẹn o. Mo sáré bọ̀ nìyẹn. Amen. Lie is lie. It's not good to tell lie. Amen. Now, I know the main reason why we are here is to praise God. And one of the best way to have the presence of God is when you engage yourself in praise and worship Him. You invite the presence of God. The Bible says, He will be the praises of His people. So within a short time, we want to minister to us in a drama that shows us the power in praise. Be blessed in Jesus' name. And I want us to watch this ministration very carefully. Amen. The Lord bless you in Jesus' name. Aha. Aha. Here comes the ordained one, Lucifer. His mission is to steal, to kill, and to destroy. As revealed in John chapter verse 10, the enemy of the soul of every believer, the accuser of brethren. Here comes Lucifer and his agent. The devil and his agent. His mission is to steal, to kill, and to destroy. As revealed in John chapter verse 10, the enemy of the soul of every believer, the accuser of brethren, Lucifer and his agents.
ẹ̀yin ọmọ ogun àpáàdì okay now ẹ káàbọ̀ síjọba òkùnkùn okay now ẹ kú iṣẹ́ takuntakun okay now I want you to go into the world and destroy the relationship between God and man, making them to be angry by making them to see what the Holy One has not done, rather than see the one He has done for them. By so doing so, they will turn to us to help them and thereby bringing them into our kingdom. Ẹ lọ sí ọdún àwọn ènìyàn bí aláìmoore kan máa rí ohun tí ẹni mímọ́ ni ò tí ì ṣe dípò kan máa rí ohun tó ṣe fún wọn ká lè pè wọ́n sínú ìjọba òkùnkùn. Consider it done, master. Okay now, Noro. Jawale Noro. Jawale Noro. Jawale Noro. Two people go to the mountain to be with the Lord. Àwọn méjì lọ sórí òkè, wọ́n lọ bá Ọlọ́run pàdé. Two people go to the mountain to meet with the Lord. Let's see what they are going to be doing on the mountain. What are they there to do? Bàbá nawọ́ agbára rẹ̀, ó ti tó gẹ́ nawọ́ agbára rẹ̀. Bàbá wa nawọ́ agbára rẹ̀, ó ti tó gẹ́ nawọ́ agbára rẹ̀. Bàbá nawọ́ agbára rẹ̀, ó ti tó gẹ́ nawọ́ agbára rẹ̀. Bàbá nawọ́ agbára rẹ̀, ó ti tó gẹ́ nawọ́ agbára rẹ̀. Onídúró mi ẹ ṣé o, onídúró mi ẹ ṣé o, bó bá ṣe ènìyàn ló dúró ni a ti bá sọ̀rọ̀, bó ṣe ènìyàn ló dúró ni bá ti sá lọ, bó ṣe ènìyàn ló dúró ni a ti bá ti lè gún. Onídúró mi ẹ ṣé o, onídúró mi ẹ ṣé o, onídúró mi ẹ ṣé o, bó ṣe ènìyàn ló dúró ni a ti bá sọ̀rọ̀, bó ṣe ènìyàn ló dúró ni bá ti sá lọ, bó ṣe ènìyàn ló dúró ni a ti bá ti lè gún. Onídúró mi ẹ ṣé o, bó ṣe ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀, bó ṣe ènìyàn ló dúró ni bá ti sá lọ, bó ṣe ènìyàn ló dúró ni a ti bá ti lè gún. Onídúró mi ẹ ṣé o. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣe yanu. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣe yanu. Ó kàn àwa tọ́lọ́run kò lè ṣe. Ó kàn àwa tọ́lọ́run kò lè ṣe. Ó kàn àwa tọ́lọ́run kò lè ṣe. Ó gbogbo ṣíṣe ní fÓlúwa. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣe yanu. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣe yanu. Ó kàn àwa tọ́lọ́run kò lè ṣe. Ó kàn àwa tọ́lọ́run kò lè ṣe. Ó kàn àwa tọ́lọ́run kò lè ṣe. Ó gbogbo ṣíṣe ní fÓlúwa. Immortal God, invisible God, immortal God, how great thou art. Immortal God,
done for me. I praise you fún tẹ́ ẹ ṣe lọ́wọ́lọ́wọ́. Mo gbé ọ̀gá fún tẹ́ ẹ tún ṣe nínú ayé mi. Ẹ ṣe Ọlọ́run. Mo yìn ọ́ lógo. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, o ọba ìgbàlà. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, o mo gbé ọ̀gá, o mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, o ọba ìgbàlà. Finally, let's see what is happening in the realm of spirit to these two people. Kí ló ṣe nínú ẹ̀mí pẹ̀lú àwọn èèyàn méjì? Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Wọ́n kọrin ògo ògo. Wọ́n kọrin ògo ògo. Wọ́n kọrin ògo ògo. Wọ́n kọrin ògo ògo. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Ẹgbọ́ o. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Ẹgbọ́ o. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Wọ́n kọrin ògo ògo. Wọ́n kọrin ẹ̀yẹ ẹ̀yẹ. Wọ́n kọrin ògo ògo. Wọ́n kọrin ẹ̀yẹ ẹ̀yẹ. Ẹgbọ́ o. Gbọ́ ohùn àwọn áńgẹ́lì tí ń kọrin. Bí gbogbo wa bá gbàdúrà sí bàbá àgbọ̀, àgbọ̀ Elédùmarè àgbọ̀. Bí gbogbo wa bá gbàdúrà sí bàbá àgbọ̀, àgbọ̀ àgbọ̀ Elédùmarè àgbọ̀. Ó bá sọmọdé ló bá gbàdúrà sí bàbá àgbọ̀, àgbọ̀ àgbọ̀ Elédùmarè àgbọ̀. Bí gbogbo wa bá gbàdúrà sí bàbá àgbọ̀, àgbọ̀ àgbọ̀ Elédùmarè àgbọ̀. Bó dàgbà ló bá gbàdúrà sí bàbá àgbọ̀, àgbọ̀ àgbọ̀ Elédùmarè àgbọ̀. Bí gbogbo wa bá gbàdúrà sí bàbá àgbọ̀, àgbọ̀ àgbọ̀ Elédùmarè àgbọ̀. Bí gbogbo wa bá wá gbàdúrà sí bàbá àgbọ̀, àgbọ̀ àgbọ̀ Elédùmarè àgbọ̀. Áńgẹ́lì mímọ́, èyí ni ẹbọ àdúrà mi sí Olúwa. Rárá, áńgẹ́lì mímọ́, o gbọ́dọ̀ gbá bẹ́ẹ̀ gẹ́lẹ́, o gbọ́dọ̀ gbé ire kankan fún simply because kò tọ́ sí. Olùfisùn kí ló dé tí kò fi tọ́ sí? Áńgẹ́lì mímọ́, arákùnrin aláìgbọràn ni, bó tilẹ̀ jẹ́ pé ó ti gba ẹni mímọ́ ni gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀. Síbẹ̀síbẹ̀ kò kí ń tẹ̀lé ọ̀rọ̀ inú ìwé mímọ́. Àṣà àti kọ́ wípé if you be willing and obedient, ye shall eat the good of the land. Meaning that if you are disobedient, you can never eat the good of the land. So therefore, kò tọ́ sí. Please, ẹ ṣàánú mi, máa ṣàtúnṣe. Rárá o, má wulẹ̀ yọ áńgẹ́lì lẹ́nu, ire ò tọ́ sí ẹ. Mo rúbọ, mo rúbọ, mo rúbọ, mo rúbọ ọpẹ́, mo rúbọ, mo rúbọ, mo rúbọ, mo rúbọ, mo rúbọ ọpẹ́. Bí mo bá gún yan, kò sóhun tí ó fi ṣe. Bí mo bá roka, kò má ní jẹ. Bí mo ṣe sẹ̀ mo àwòrán jù fún mi fún bí mo jẹ jollof rice. Kò ní jẹ ohun tó fẹ́, ó ní kí n máa dúpẹ́ o. Ohun tó ń béèrè, ó ní kí n gbé gbá ọpẹ́. Mo rúbọ, mo rúbọ, mo rúbọ, mo rúbọ, mo rúbọ ọpẹ́. Mo rúbọ, mo rúbọ, mo rúbọ, mo rúbọ, mo rúbọ ọpẹ́.
Áńgẹ́lì mímọ́, èyí ni ẹbọ ọpẹ́ mi sí Olúwa. Ó yá gbà àṣeyọrí, gbà ìgbéga, gbà ìṣẹ́gun. Ọlọ́run ẹ ṣé, mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo, ọba àwọn ọba, a lè wí lè ṣe, a lè ṣe lè wí, mo yìn ọ́ bàbá. Ire mi dé, ire ayọ̀, ire mi káàbọ̀, ire mi wọlé dé. Ire mi dé, ire ayọ̀, ire mi káàbọ̀, ire mi wọlé dé. Olùfisùn àbí kò tọ́ sí. Áńgẹ́lì mímọ́, bó tilẹ̀ jẹ́ pé òun náà aláìgbọràn ni, ìwà rẹ̀ gan ó burú ju tẹni àkọ́kọ́ lọ. Bọ̀ torí pé ó máa ń dúpẹ́ nígbà gbogbo, nígbà tó wọ̀ àti ìgbà tí kò wọ̀, ìgbà ìlera àti ìgbà ìlera, gbogbo ìgbà ló fi máa ń dúpẹ́. Àṣà àti kọ́ wípé nínú ohun gbogbo ká máa dúpẹ́. Eléyìí ló mú kí ẹni mímọ́ nípa dá májẹ̀mú àánú dàkísù ṣe àánú ló ṣògo lórí ìdájọ́ fún tiẹ̀. Ok, torí pé ó máa ń dúpẹ́ ló fi rí àánú gbà. Bẹ́ẹ̀ ni. Mo rúbọ, mo rúbọ, mo rúbọ, mo rúbọ pẹ́, mo rúbọ, mo rúbọ, mo rúbọ, mo rúbọ, mo rúbọ pẹ́, mo rúbọ.